Ìṣọ̀lá sẹ́rànsẹ́ràn mọ́lẹ̀ tí ń jẹ́wọ́ fún ó sì lókè mí lẹ́yìn ọ̀run o. Tá à ń bí ọ léèrè ọ̀rọ̀ látẹ̀ẹ̀kan tó rí kókó nǹkan kan wí tó tẹnu mọ́kàn náà ṣáá. Lẹ́yìn bàbá rẹ tó bí ọ èmi tí mọ̀mọ́ tún bí ọ rè. Ṣé tó bá wá jẹ́wọ́ ọ̀rọ̀ fún wa tó tún lẹ́lòmíì tó fẹ́ jẹ́wọ́ fún ni? Ìwọ ọmọ ìdákun ṣàánú mi nítorí Ọlọ́run. Má jẹ́ ń wà ń lé kórìí mi ọmọ fòǹtà. Àbí gbogbo tí wọ́n ń sọ káàkiri àárín ìgboro ọmọ ni. Gbogbo ayé ló sámọ̀pọ̀ rẹ̀ kò rí kò sùn níwọ àtàkàn ní. Kò sí ń tákàn ní í ṣe tíwọ ò mọ̀ sí. Kò sí tí wọ́n náà ń ṣe tí ò ní í mọ̀. Gbogbo ayé mọ̀ pé o ò lè ṣe kọ́ ọmọ mọ̀rìn àjò ọmọ yìí. Jẹ́wọ́ fún mi ọmọ ìdákun torí Ọlọ́run. Ìyá mi ṣé wàá purọ́ ṣé bí bá ti àpurọ́ fún gbogbo ayé ṣé ó tún purọ́ fún yín ni mo mọ nǹkan kan pa rẹ̀ ṣé mo á lè mọ bí tákàn ní wá kí n mọ̀ wí ni mo mọ nǹkan kan pa rẹ̀. Ìṣọ̀lá ìwọ ọmọ nǹkan kan. mo mọ nǹkan kan pa rẹ̀. Má jẹ́wọ́ ọmọ burúkú o láàrin yìí o. Gbogbo ohun tí n bá ń ṣe ọ gbogbo ohun tó ń ṣe lọ́dọ̀ ọkàn rẹ àwa tó bí ọ kò sí kankan tá a mọ̀ bẹ́ẹ̀. Ìwọ fẹ́ sọ wípé ọmọ nítọ̀rẹ́ rẹ ni tí mo sì mọ̀ èmi tí mo bí ọ tí mo mọ̀ pọ̀ mọ̀ nítorí ọmọ yìí ọ wà. Ó fẹ́ fa jọ̀gọ̀rọ̀ sí lọ́rùn láàrin yìí. Ó fẹ́ kí n pariwo láàrin yìí pé mi ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Wojú mi dáadáa. Jagunjagun ni mí o. Wọn bẹ̀rù kú gbogbo. Bí n bá bí ọ bí mo bá ọ sọ̀rọ̀ bó o bá dá mi lóhùn lóòótọ́. Gbogbo ohun tó bá torí ẹ̀ṣẹ̀ tí wọ́n bá mú wá látàfin mẹ́rin ìwọ ló forí ko ogun ní dájí. Ṣọgbọ́n. Bàbá mi ó yẹ kọ́rọ̀ mi ò lè wọ̀ yín létí. Nígbà tí ẹ bá yà mí sọ táwọn tí ń yẹrí fún àti ẹyẹrí ó yẹ kọ́rọ̀ mi ò lè wọ̀ yín létí tí wọ́n á purọ́ fún yín ni. Ṣé mi ò yẹrí fún ọ? Ṣé ẹni kọ́ máa lé kíní burúkú yìí? Ṣé mi lọ bá sọ̀rọ̀ tí yẹrí fún ọ? Ìṣọ̀lá. Ọjọ́ tara wa jáde àti tọ́tara mi jáde. Ìṣọ̀lá tó ń lò. Tí bá gbọ́. Orí ẹ̀ ò ń ra. Ìyá Ṣọlá o. Bàbá Ṣọlá. Ẹ lẹ́ ń lé yìí o. A ní o. Èmi ni o. Ìyá wa. Ṣọlá. Ẹ rọra. Ẹ rọra. Mbẹ ẹjẹ máa ń gbá kìtì pọnpọn. Irọ́ ọ̀rọ̀ jókòó kọ́. Ọ̀rọ̀ jókòó kọ́ Ìṣọ̀lá. Ọ̀rọ̀ jókòó kọ́. Mbẹ ẹ tí a ń bọ̀ tẹ akọrùn lè rí báyìí. Lọ́sàn-án gan. Ìṣọ̀lá. Àgbàlagbà tí sáré nú ẹ̀ka lọ̀rọ̀ mi. Tí ọba lé nǹkan lè. Ọ̀rọ̀ àkànní ni mo bá wá. Látijọ́ rògbòdìyàn yìí ti ṣẹlẹ̀ mi ò rákàn nínú ilé mọ́. Ajé èsì lọ kó fi kolokolo rẹ̀ lẹ̀. Ajá àti kolokolo gbó o. Ẹ ò lè jáde nínú ìlú kọ́ ọmọ mọ̀ sí i. Ṣọlá ṣàánú mi. Ìwọ̀n orí. Dákun ọ̀ràn lọ́rùn ni mo fọlọ́n bí ọ. Èwo ìyá wa látọjọ́ tó rọ̀ ti ṣẹ̀ tí mo ti wálé pé kọ́dà wọ́n ń bọ̀ o. Ìdí mo sì rí náà mo wá sọ bí mo ti rí wọn tèmi àti ẹ̀ta àjọ kú wọn mọ kókó bí ọyà síjọ látijọ́ náà wọn mọ. Dákun ṣàánú mi Ṣọlá. Ṣàánú mi. Orí mo fi kúnlẹ̀ abiyamọ bí. Ìyá wa. Ó kún méjèèjì tó mi fi bímọ ni mo fi kú. Yìí lè purọ́ fún yín àpurọ́ fún yín bí. Ìyá wa. Ṣàánú mi dákun. Orí Ọlọ́run ni ṣàánú mi. Ìyá mi ò mọ nǹkan wọn ò rí èmi náà ò rí. Ẹ wò mo fi lédùá. Ràn lọ́wọ́ dákun. Èmi náà wà bẹ́ẹ̀ tí ìyá wa ewu kódà wíwá tí yóò tó tèmi lè purọ́ fún yín ìyá wa n ò rí ní ẹ wò mo fi elédùn àmọ́ ebúra mo fà wọn alálẹ̀lẹ̀ ebúra n ò rí ní èmi náà sì dákẹ́ ìdákẹ́ àwọn alálẹ̀lẹ̀ wọ́n ṣe rírí elédùn àná yóò ṣe rírí fún ìyá wa ẹ fọkàn yín balẹ̀ olórí ibú ni ọ olórí ibú èyàn wọlé lẹ́nu ìwọ ìyá yìí
èmi lèmi kọlù ọ kò ní dá fún ọ olórí ibú ẹ̀yin náà tún ní ẹ̀yin ìyá ọ̀la tí wọ́n tó tọ̀bọ̀lẹ̀ bí wọ́n bàlùjẹ́ náà nù olórí ibú ẹ̀pẹ́ tó ọ̀pẹ̀ mí náà ó lè rí ipa dáadáa ìyá mi ò ní jó rí ipa olórí ibú wèrè àti èrè èèyàn ó yí náà rà wú bí ọ̀bì ọlọ́kà ó dàbí iyán gbogbo olórí ibú yóò sì kọlu wọn rẹ̀ yóò bá yé olúwa rẹ̀ jẹ́ tínú mi sì dùn mọ́ tí mo sì fàájì mi jẹ́jẹ́. àṣé kò sí ìfẹ́ mọ́ láyé tá a wà yìí bí mo ti nífẹ̀ẹ́ Àríkẹ́ tó ṣé pé ikàn ń tàn mí jẹ lásán ni tí mo sì ń lérò pé wọ́n padà fi ṣàyàbọ̀ pẹ́ bóyá náà ni obìnrin mọ̀ burú o obìnrin mọ̀ dájú o. Àkànní ní ìlú wa. Mo ti ń pariwo rẹ̀ bọ̀ láti òkè lọ́hùn. Àríkẹ́ kí ló dé kí ló wá ṣe hàn ó afẹ́fẹ́ ti fẹ́ a sì ti rí fùrọ̀ adìyẹ àbọ̀rọ̀ mi ò yọ gbogbo ohun tí ìwọ rò wípé ó pamọ́ ó ti tú sẹ́mi lọ́wọ́ o ò wá lè wá mọ ọ̀fẹ́ kó tanná fún mi hàn àbí òye kọ́rọ̀ mi wá lè bá yí ọ dáadáa lánàá àwọn ẹ̀ṣọ́ ọba wá sílé wa orí ló yọ mí tí ò jẹ́ wọn bá mi irọ́ kí ló tún wá fẹ́ mọ̀ kí ló fẹ́ sọ. ọ̀rọ̀ orí báwọn. ẹ wo kò sáàyè fáròyé kankan mọ́. ibi tá a bá ọ̀rọ̀ fẹ́ ìdè báyìí o òpin ni mo fẹ́ kó o já fi sí ọ̀rọ̀ fẹ́ wa yìí. torí mi ò mọ̀ wípé ìfẹ́ tá a fẹ́ dìyẹ rẹ ò dé ní ibi ká pàjẹ́ lásán ló wà. mo ti àparí ìfẹ́ wa síbi kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí mi tí o fẹ́ pa mí ni dákun mọ́ bínú. wo bí irú ọkàn tèmi lèmi sọ fún ọ tí ó wá rí ti kú tó ọ sọ kọkàn mi àti pé ó ò lè kú n ò sì gbèrò pé kó o kú torí mi náà gbèrò àti lẹ́jẹ̀ lọ́rùn sọ̀rọ̀ mi yọ àmọ́ ní tìfẹ́ òun ọ ti tán báyìí já fi òpin sí. mọ́ bínú Àkànní ọ̀dà sí mọ́ ọ lọ ni ọ̀dà lóhùn Àkànní ọ̀dà ìmọ̀ lọ́tọ̀ bá ní mọ́ lọ mo mà ti ń lọ Àkànní. Àkànní bẹ́ẹ̀ kì í sí ìṣẹ̀bi rẹ o kàkà kílẹ̀ kú ilé ó yàmọ̀ ta ni lójú rẹ náà ni ó ṣe Àkànní. Àríkẹ́ yé Àríkẹ́ ẹ gbà mí o Àríkẹ́ tó ti pa mí o Àríkẹ́ nàkó Àríkẹ́ kí ló ṣe ọ Àríkẹ́ kí lè léyìí Àríkẹ́ mo dáná Àríkẹ́ yé Àríkẹ́ eléyìí ti pọ̀ jù tó fẹ́ dáná sí mi lọ́rùn ni jẹ́ mi ọ̀pọ̀ ìṣọ̀lá wa kó wá gbé ọ̀pọ̀ wa jẹ́ tètè fẹ́ pẹ̀ṣọ̀lá wa ìṣọ̀lá wa Àríkẹ́ Sáríkẹ́ o Iléyá. ẹ mọ̀ fún ọwọ́ ọ̀sẹ̀. ẹ mọ̀ wọlé. ẹ rọra ìyá Àṣọlá. ẹ kújọ́ mẹ́ta. ẹ mọ̀ fún un. sọ́wọ́ ń ya ẹ lẹ̀. mo ti sẹ́tẹ̀ ní wọ́n délé. kódà mi gan ti bèrè yín nígbà wá ní ẹ̀ ń bẹ ní ẹkùn ní àhín mo ní wá bá yín. ẹ dákun torí ẹ̀bẹ̀ lèmi wá bẹ̀ wọ́n sakọ. ẹ bá mi bẹ̀ ọmọ yín. ọmọ mi èwo sì tún ni. ọmọ yín Àkànní ni. Fákànní tí rí iná. èmi ò rojọ́ èmi ò fẹ́ mọ̀ bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ rí ẹ sábẹ́ mi bẹ́ẹ̀ torí ẹyẹ ìfowópamọ́ bá mo sọ̀rọ̀ pé bọ́ bá lọ yóò padà wálé ńjọ́ kan náà ni. kí sì lẹ́sẹ̀ rẹ̀ kò tó sí. iná ni mò ń bá bọ̀ yìí o ń bọ̀rọ̀ bọ̀ ẹ ní ọ̀nà jìn ẹ sọ fún un. kẹ́ ẹ bá mi pè níbi tí bá ti gbọ́ ó sì kaná lẹ́yìn ọrùn ọmọ mi
ètò sẹ́nu ayé ọmọ mi ń tó gẹ́ o ṣé túláàsì wọn fi sọ̀rẹ́ ni àbọ̀kù nǹkan mi ń bẹ̀ ẹ bá ń sọ fún pé tí ó tún já pẹ́tẹ́sẹ̀ rẹ̀ nínú ilé ọ̀dọ̀ mi tí mo bá rí pẹ̀lú ìsọ̀lọ́ ọmọ mi yóò délé yóò ròyìn fún yín ó ti jó tán báwọn. kó lẹ́yìn lẹ́yìn ọmọ mi o kó sì kanna lẹ́yìn ọ̀rọ̀ ọmọ mi. ìyá àsọ̀lá sùúrù ni ẹjẹ́ á ní ẹ mọ̀ pọ́rí àti kéke kí làwọn ọmọ yìí tó sì ṣeéṣe ká yà wọ́n. gbọ́dọ̀ burúkú gbòòrò. ẹ wá ní sùúrù. èmi ọ̀rẹ́ ẹ̀jọ̀ bákan ní ìyá àsọ̀lá ọ̀rọ̀ yóò tí ì tó bá ẹ dákun nítorí ọlọ́run ìyá ọmọ mi ẹ gbọ́dọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ fi ń dájọ́ ẹ mọ́ dájọ́. ìdájọ́. mo lẹ́nu ọ̀fẹ́ àbí ṣe dákun ṣé nǹkan mi wà ń bí béèyàn bá lóun ọ̀fẹ́ rọ́mọ rẹ̀ àti èèyàn pọ̀ mọ́. ṣé dandan ni tó ní túláàsì ni ẹbí mi sọ fún ọ ni ṣẹgbọ́ torí bàbá na ìnàkí ọ̀bọ là wí fún o bàbá na ìnàkí ọ̀bọ là wí fún kó kìlọ̀ fọmọ rẹ̀ kó tètè sá aṣọ ọmọ létí aṣọ báyìí kó mọ̀ dọ́dọ̀ ọmọ mi mọ́. ìyá àsọ̀lá sùúrù ìyá àsọ̀lá ọ̀rẹ́ dọ̀tà. èmi ọ̀gbọ́n ọjà kí wọ́n sọ ìyàwó mọ̀ lóyún tán lọ ọmọ gbọ́kọ mọ́. èmi ọ̀rọ̀ jọ́ ìyàwó ìbá lóyún tán lọ ọmọ gbọ́kọ ẹ sá kìlọ̀ fún ọmọ yín ni kẹ́ẹ̀pẹ́ bí tí bá ti gbọ́ torí bàbá náà lè kí ọ̀bọ là wí fún o tí mo bá já pẹ́tẹ́sẹ̀ rẹ̀ lọ́wọ́ mi kí ó lè yọ wí fún yín. káàsì wí tẹ̀ wọ́n ń pariwo tẹ̀ ń pariwo sọ́wọ́ ariwo lélẹ̀ náà ní ilé mi wá sí ti wá rọ ọmọ mi. kò sí pátá mi o èmi ọ̀rọ̀ ti tẹ̀ ní ọ̀lẹ́sẹ̀ sílẹ̀ ọmọ yẹn ó ti dọ̀tá ọ̀rẹ́ yìí ti dọ̀tá ọ̀rẹ́ eléyìí ti di ọ̀tá wọn fẹ́ rí ọmọ yẹn àtọmọ mi mọ́ ni ó ti rẹ́ fínfín báwọn ó jó tán báwọn wọn fẹ́ rí àpọ̀ mọ́ wọn wí. bí bá sì rí bí bá rí lóde ló yọ yóò ìyá àsọ̀lá ìyá mọ̀mọ́ rí mú yé ètò náà sọnù ọ̀rẹ́ ti gba sùúrù o bí n bá ti á ní sùúrù kí n mú ti ọ̀fẹ́ bọ́dọ̀ sí bí àgbà mi. ìyá kí ló wà. ìyá yín mo fi sí kí n tó lọ ní wá gbà ìyá wà láyé ìyá yín mo fi ní ìfẹ́ sí o. Àríkẹ́ Ríkẹ́ o Ríkẹ́ Ìṣọ̀lá ibo ló wà fún wa wà ní ìjà wà Ríkẹ́ o gbogbo ti wá di púpọ̀ lọ́rùn mi báyìí. mo sì ké ìfẹ́ fún ọ sí ìyọnu ọsẹ ní ìsìn mo sì ké mo yẹ́yẹ́yẹ́ ìfẹ́ fún ọ sí ìyọnu ọ̀tá bàbá wú fún mi ní báyìí ká gbọ́ ọ̀tá. àánú mi ìyá yìí lọ́wọ́ mo igi tó forí sọ ni igi yìí ló forí sọ. ọ̀nà ò ṣe dáadáa àtẹ̀ní ọ̀rẹ́ kọ́lé báyìí kí a ti bá ní bíbí. àtẹ̀ní táwọn àṣebá sọ́ra kọ́ mi ìwọ ni ìyá mi ìwọ sì ni bàbá mi. o tó di ìyá àti bàbá rẹ ní sí. ìwọ padà lẹ́yìn mi lọ́rùn. ìwọ padà gbogbo wàhálà yìí ṣe bẹ́ẹ̀ ló kó bá wọ́n ṣe mi o. ó yé mi náà. oníṣẹ́ yẹn sọ̀rọ̀ bá rẹ̀. kò bàjẹ́ lórí olúgbọ́n. bẹ́ẹ̀ ni ò bàjẹ́ lórí àwọn bàbá mi kò ní bàjẹ́ lórí èmi ìkòyí ẹ̀sọ́ ọmọ adìlẹ̀ dúdú ọmọ aṣíjú akópèrè dágbọ́ fàṣọ́fún apọ̀ fún yọ̀yọ̀yọ̀ dágbọ́ fàálẹ̀. Àkànní tọmọdé bá lóhùn gbọgbọn kúkú lẹ́rùn bàbá ọgbọgbọ ṣiṣẹ́ sípàdó èyí àṣìjú. Akọ́dà kábíyèsí o olúwa mi ìpè yìí mo gbọ́. Akọ́dà wàá lọ pé gbogbo àwọn èèyàn lọ pátá ẹ wá bẹ̀rẹ̀ láti ìbú gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin lẹ̀ yìí ẹ bẹ̀rẹ̀ sí ní wá àtòkú ẹ̀ àtàyè
Yéé! Ẹsẹ̀ mi! Ẹsẹ̀ mi! Ẹsẹ̀ òsì! Bàbá ọ̀ nílò ọ̀ nílọ. Ẹ̀yin mi o, ẹ má jọ lọ, ẹ̀yin mi o. Kábíyèsí, ẹ má ronú, ẹ má bínú. Nígbà olórí burúkú tó ṣe bó ti ṣe àti wàá mú bàbá rẹ̀ àti ìyá rẹ̀ òní wọn ó tì mọ́ náà túbú. Nígbà tá a rí àwọn ìyá àti bàbá rẹ̀ ní kan fi sí inú túbú. Pẹ́ẹ́nù ẹ̀ mọ́. Pẹ̀lú ọjọ́ orí ẹ̀ ẹ̀wọ̀n àkànní ẹ̀ látọ̀ní bọ́lá yín ọgbà gbégbé ìka tó bá ń ṣẹ̀lọ́ bá dì ìyá ìwà lọ fún àwọn òbí àkànní lẹ̀ wá gbọ́ àkànní gan fúnra ẹ̀ fún òun tó kọ́ tàrí lọ́la ó sòkú ẹ̀ wọ́n sáyé rẹ̀ ẹ gbọ́dọ̀ fún bá mi láàfin níbẹ̀ kọ́ wọ́n gba ìlẹ̀kẹ̀ lọ́wọ́ ẹ̀ wọ́n sì gbà lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ kan bá sì dé ọmọ àpapájá ni wọ́n máa ṣe tọ́ bá ṣàwárí àkẹ́. Ọmọge amọ́lẹ́wà kí wà. Ẹ káàsán o. Ìbẹ̀rẹ̀. Ẹ má bínú ọkàn mi wà ń bò mí ẹnì kì í ṣe pé ìfẹ́ kí ojú èrí irú wa kọ́ pa wá rẹ́ àti pé ojú tèmi èrí arẹwà lóde kọ́mọ́ kí. ṣé mo wá arẹwà tó bẹ́ẹ̀ ni. bí ọ̀bùn ọ̀bá ní ohun gbogbo bíi tòórùn kọ́ àti pé èmi náà bíi jẹ́ ní kankan bíi tójú kọ́ díẹ̀ gbọ́ mo ti ń gbọ́ ọ tẹ́lẹ̀ mo ní gbogbo ìgbà mo fojú sọ fẹnu sọ fi gbogbo ara sọ ọ tí ẹ ṣe bí wàá pọ̀ ń gbọ́ nǹkan kan. ẹnu yín dùn ẹ̀yin ò ṣe bí gbogbo ohun tó ń sọ ọ̀hún òdodo ni. ṣé ọmọrú èèyàn tí mo jẹ́ nínú ìlú yìí ni. mo mọ̀ yín dáadáa kódà mo mọ̀ pé iṣẹ́ ọdẹ lẹ ṣe. iṣẹ́ ọdẹ nìkan kan mo fẹ́ràn láti máa dẹgbó gan-an ni kódà níjẹta mo pa kìnìún kan mo ti ń wo ohun tí ìrírú ń tó rẹwà tó kódà awọ rẹ̀ ń bẹnu lèmi ní ìnísìn. kìnìún irọ́ ni. wọn mọ̀ parọ́ wọlé o wá wò. rárá o n ò lè jẹ́ kíyàwó yan fún ẹ lórí. ìyàwó mi ò sí lé láti jarun kódà oko bàbá rẹ̀ lọ́lọ́ ní ìlú òjé wọlé o wá wò. ṣé lóòótọ́. ìgbẹ́ńbẹ́. ọ̀rẹ́ sú mi ọ̀rẹ́ mi
kò tẹ́ pé bàbá délé yín tẹ́lẹ̀ á jẹ á mu táwọn ṣe bó ti wù wá ìwà àdán ti gbénu gbó láìsẹ ẹranko ó gan ló ṣe ní dàbí ẹranko gbé gbénu gbó ló ń gbé. Ṣọlá àbúrò rárá mi gbogbo ara mi ní ti ń bàjẹ́ díẹ̀. òòṣà òkè ní jẹ́ ọdẹ ẹranko tán tẹ̀ bọ́nu àjàgà yìí. àṣẹ o. wò tẹ́ pé tá a bá délé yín tẹ́lẹ̀ á jẹ bó ti wù wá á mu bó ti wù wá á mọ̀ ṣe yàgbà láwọn ṣe yàgbọ́n bó ṣe wù wá wàá dẹ̀ ti gbénu gbó láìsẹ ẹranko rọra máa gbẹ́ra. Ìṣọ̀lá bóòlù tí mo sọ̀rọ̀ ọmọ gbà mí díẹ̀ ó sì tún máa fi ọ̀rọ̀ bọ́ mi díẹ̀ Ìṣọ̀lá kò dá báyìí wọn ló mọ̀ pé kì í ṣe bí mi mo nífẹ̀ẹ́ ní ìkẹgàn. tọmọ sọ ti máa bí mi nínú kí ni ìfẹ́ ṣé ìfẹ́ ń bẹ láyé mọ́ ni ìfẹ́ tó ti kú gbó tó ti ràn jánà. sọ̀rọ̀ bó ti ń sọ̀rọ̀ yìí bó o bá mọ tí wọ́n ń pè nífẹ̀ẹ́ ni ó mọ̀ wípé rí ìkẹ́ kì í ṣẹni tí mo lè fi lẹ̀ mo fẹ́ràn rẹ̀ gidi gan ni. ìfẹ́ ṣé ìfẹ́ ń bẹ láyé ni ìfẹ́ tó ti kú gbó ti ràn jánà ìfẹ́ èmi á pé mo nífẹ̀ẹ́ nìkan níbo lójú ọ̀rọ̀ mi jẹ́ rí ní jíjẹ́ fẹ́ kí ni tó wá rí jẹ. jíjẹ bí ìkòkò bí ọ̀sán tí mò ń jẹ ní òjò bá ń lọ. màṣíìnì bọ gbé kàdá àbí mi náà ibì kan mo tó gbà wá yín. ó ti ẹ̀ gbìyànjú ó ṣe mo dúpẹ́ ó ṣe. mo sunkún mọ́. àṣẹ o. ìṣọ̀lá ń wọ ni ẹnikẹ́ wá wá ìkẹ́ bàtí èyí pàtí ń sọ̀rọ̀ ní ọ̀dà bó ṣe rí nìyí kò lè sọ̀rọ̀ mọ́ kó ṣòkè ọgbà wá ni. ẹ pẹ̀lẹ́ ẹ kú tọ́jú rẹ̀ òòṣà òkè òkùnkùn fún lálàáfíà òòṣà òkè òkùnkùn fún lálàáfíà Àyìnkẹ́ lè sọ̀rọ̀ ìyá wa ọ̀rẹ́ Àyìnkẹ́ ni ó lóun náà ní kó wọ́n wá yọjú sí ni èmi àti ẹ̀fíjọ wá. ẹ kò tọ́jú ọ̀sán kí òjò ń gbádùn. ẹ má bínú wàhálà àkànní ni mò ń bá káàkiri látijọ́ yìí ni ò ti jẹ́ mi wá yọjú sí i. ọmọlọ́mọ tí ó ṣẹ̀ ọ̀tọ̀ lẹ́ni tó ṣẹ̀ ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n lé káàkiri àkànní ò ṣẹ̀. irọ́ ni onídìrí àkànní ò ṣẹ̀. dákun jẹ́rìí ọ ni jẹ́rìí ọ. ó sọ̀rọ̀ kan lélẹ̀ ó ní ọmọlọ́mọ tí ó ṣẹ̀ ta ló wá ṣẹ̀. àkànní níjọ́ náà lọ́hùn-ún tí mo ní kí n lọ wo ọ̀rẹ́ mi rí kẹ́lódò tó lóun lọ ń wẹ̀ nígbà wọn dé bí ariwo ní gbọ́ mo bá sá lọ wo ńgbà wọn lọ wo wọn bá ti ń ké mo bá sáré lọ nígbà tí ìbùtẹ́ mo bá rún tòun tó kọjá fìlú ìṣọ̀lá mo lè rí kan mo bá sáré lọ ní òkú mo lọ wo ìkẹ́ mo bá rí ìkẹ́ níbi tí ń kérora ní àgbàrá ẹ̀jẹ̀ mo bá gbé dìgbàdìgbà mo bá gbé lọ ṣùgbọ́n n kò lè wí gbà mọ́ lẹ́nu n kò lè wí n kò lè dákun tọ̀hún. ó ń dìrì ibo wa gan-an lọ́sẹ̀ sí. Àkànní dákẹ́ o. ló mọ pẹ̀lẹ́ o. onídìrí. tinú wọn ní wí fẹ́ni kankan ọlọ́run yìí ní. ọlásèké ni. Àkànní ló pariwo ṣubú o. mo lọ lọ. onídìrí ọkọ òun kan dáṣọ borí jà lọ. ẹran ni ọ̀gbà wọn. ṣé ó dìbò ọba tó gbẹran mi kó tún tó wáyé àbódìgbò. ṣé wọ́n ló kọ́ mi tẹ́lẹ̀ tí mo fi wà ní.
àbí sí ara mi gangan ò jẹran lọ. ó yẹ bí ọ léèrè kọ́mọ́dé ju àwọn tó tún gbẹran míì lótún tó wá. ọ̀dà wọn sì wà lálẹ́ ọ̀la. alẹ́ ọ̀la sórí fún ìtọ́wáwù alẹ́ yìí gangan wọn dẹ̀gbẹ́ mi ẹ̀rín ìgbìn ni wọ́n sì fọ́ lọ́wọ́. bẹ́ẹ̀ tí ẹ rí. ọ̀gá rí. Ìṣọ̀lá akọni mò ń lọ kí ni ń ṣẹlẹ̀ báyìí. ṣé bí Ọláwuyì ó ṣe fi aya mi tó jẹ́ pé mò ń rè tó sì wù mí lọ́kàn bí ó kàn ṣe bá alájọṣepọ̀ lásán tí ó sì mú jẹ gbé náà nù. wo síbẹ̀síbẹ̀ ó tí wọ́n sọ nípa Ọláwuyì èmi ò gbàgbọ́ o lóòótọ́ ifá kì í purọ́ ṣùgbọ́n gẹ́gẹ́ bó ṣe wù èmi lọ́kàn ìbá ní ká wá Ọláwuyì ká rí i ká sì bí léèrè ní tó bá mọ̀ nípa ọ̀rọ̀ yìí torí ó lè jẹ́ wípé onídìrí purọ́ mọ́ ni o. Ìṣọ̀lá bó ló ti ń ṣe bí arògbó báyìí ṣé bá a bá pe Ọláwuyì tàbí ó sì rò pé yóò jẹ́wọ́ pé òun bá ọmọ òòṣà lájọṣepọ̀. yóò jẹ́wọ́ níwọ̀nba àgbà tó jẹ́ wípé ní àwa gan iṣẹ́ ọmọdé a sì mọrú ọgbọ́n tá a fi bí léèrè nínú ọ̀rọ̀ ẹnu ẹ̀ ńlá àti mọ̀ bóyá ó bá ní nǹkan pọ̀ àbí ò bá ní nǹkan pọ̀ lóòótọ́ fúnra ara kèrèǹgbè ní ojú ẹbí tá a tokùn bọ̀ lọ́rùn rẹ̀. yóò jẹ́wọ́ bó bá ti rí bẹ́ẹ̀ bí iṣẹ́ ọba pẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ̀ wọ́n jẹ́ kọ́láwuyì ọmọ wípé òun ò ní fara rí lọ. ó dà Ìṣọ̀lá bó bá jẹ́ wípé nítorí náà èmi mọ̀ wípé lónìí olónìí tí ò ní dọ̀la Ọláwuyì yóò fi ikú ṣe pàdé. akọni wà ní àárín sórí òtítọ́ ọmọ àlè èèyàn ní rírun tí yìí bí Yorùbá kan náà ló tún wí pé ọmọ àlè yẹn wọ́n bẹ̀ tí ìgbà sùúrù lọ̀rọ̀ yìí o gbẹ̀tiwa kí ló tún fẹ́ sọ. àní ò gbẹ̀tiwa kò yára Ọláwuyì kò ní bára rẹ lọ. àní ò gbẹ̀tiwa náà. Ìṣọ̀lá rèrè. ọmọ pé tọ́gbà fi jẹ ọkọ abẹ́ ewé lọ́wọ́ à. mo mọ̀ ọgbọ́n inú rẹ̀ ó pé gbà láti ṣe bẹ̀rẹ̀. ó ti dà bájẹ́ kí bá náà ló ti dà ó tẹ̀ lọ́rùn àmọ́ wọ́n bá ń ṣètò bí ẹnìkan kò ti ní rí ni. tó bá jẹ́ wípé ní ti rírì ni kò sí tọ́jọ́ bí bá ti lábúlé òun ló ń ṣe tó kéde wọ̀ á pọ̀ fúnra rẹ̀. ìyá àgẹ́jù kábíyèsí olúwa mi. àmójú òrìṣà kábíyèsí èmi ni mo pè ọ́ kábíyèsí o. torí bí ọba nídìí obìnrin yìí jẹ́ kó mọ́ yìí mo rí i pé ìbínú òrìṣà ń bẹ lórí ìlú wa yìí wọ́n á ní pé ọ́ kí n mọ ìpinnu tiẹ̀ gangan àti pàápàá lórí tí ọmọ òrìṣà aginjù bá ṣe àṣemáṣe tí ń wí òun ni pé tí ọmọ òrìṣà aginjù tó bá ní àṣepọ̀ pẹ̀lú ọkùnrin wọ́n fẹ́ mọ ohun tó lè ṣẹlẹ̀ gan-an ní pàtó. kábíyèsí olúwa mi aláṣẹ ìkejì òrìṣà kábíyèsí bírú ẹ bá ṣẹlẹ̀ kábíyèsí ohun burúkú ọjà lóhun burúkú kò ní ráyè kódà pàápàá irú ọmọkùnrin tó bá bọ́ ọmọ òòṣà lájọṣepọ̀ gbogbo ọmọ obìnrin tí bá tún ti ń bá lájọṣepọ̀ wọ́n máa kú ni. ọmọ òòṣà gan kò ní láǹfààní àti wọrí fọbamú. ìyá òrìṣà kábíyèsí olúwa. tọ́rọ̀ bá wá rí báyìí kí ni ọ̀nà àbáyọ kí ni tá a ṣe sí i. kábíyèsí olúwa mi bí irú ẹ̀ bá rí bẹ́ẹ̀ àfi bá a bá rí ọmọkùnrin tọ́pọ̀ mọ̀ òòṣà lájọṣepọ̀ ẹ̀jẹ̀ rẹ̀ tá a bá ti rí ó ti dòògùn ẹ̀jẹ̀ rẹ̀ láwàá ta sílẹ̀ nídìí òòṣà tìlú ó fi rojú tí ó sì fi ráyè. ìmọ̀ ńlá ni o. báwo la ọmọ yìí tún ṣe.
jẹ́ yìí. adúpẹ́ lọ́dọ̀ àwọn alálẹ̀. kódà egbò ẹ̀ ti dín náà. adúpẹ́. ṣé ẹnìkan kan wàá béèrè nígbà mo ti lọ. rárá o. ẹ wá gbọ́ àṣírí yìí ò gbọ́dọ̀ tú sẹ́nikẹ́ni lọ́wọ́ o torí wàhálà ń ṣẹlẹ̀ ní òní lọ́wọ́lọ́wọ́ báyìí n ò sì gbọ́dọ̀ mọ̀ pọ́mọbìnrin òrìṣà gígùn ń bẹ lọ́dọ̀ mi títí tí wọ́n fi ṣèwádìí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ tó. àmọ́ ìyá ọ̀rọ̀ ní òye wa afẹ́ka kẹ́ láyé wa torí pé kí ni èmi pẹ̀lú àwọn èèyàn mi àti ṣe àṣàrùnkẹ́ tó dé gbogbo orúdurù tó ń ṣẹlẹ̀ láàrin ìlú àwọn ọkọ̀ tó fà. nígbà ọba ya ni wọ́n máa ṣàlùkẹ́ fún yín ẹ ti gbọ́ ẹ fún mi láyè wọ́n fẹ́ bọ́ ọmọbìnrin òrìṣà ní gbólóhùn méjì ẹ ti gbọ́. òsárì ìkẹ́ káàbọ̀ padà sílé ayé rọra ṣe pẹ̀lẹ́ òsárì ìkẹ́ wò ó gbàtàrà àti bá balẹ̀ dáadáa ọ̀rọ̀ pọ̀ tí wọ́n sì bọ̀ sọ ṣùgbọ́n òsárì ìkẹ́ wọ́n sì wádìí ọ̀rọ̀ kẹlẹ́nu rẹ̀ wọ́n là ń ṣẹlẹ̀ ní ìlú wa ohun burúkú ń ṣubú lóhun burúkú ohun burúkú sì ń ṣubú lóhun burúkú ọmọ kékeré tí ń kú bẹ́ẹ̀ làgbà ń kú ìlú ọ̀fararọ ẹrú sì wà ń ba kábíyèsí pé kó má jẹ́ pé ìwọ lọ fa wàhálà tí ń bẹ lé ọ. èmi báwo òrìṣàrí ìkẹ́ kábíyèsí lérò pé bóyá o ti mọkùnrin. òsárì ìkẹ́ sọ̀rọ̀ òkú ọ̀gbọ́dọ̀ farapamọ́ fẹ́ni tí ó sìn. ó fi kọ́ bá mi lò pọ̀ ni. òsárì ìkẹ́ fipá bá a lò ìmọ̀ dé. Odo mẹ. O la wuyi. Ewo mo fún mi. Ọjọ́ náà fọlá sẹ́ni o. Bó tilẹ̀ jẹ́ pé mo ti ní lọ́kàn pé ẹ̀mí èèyàn ní tọ́lọ́run tọwọ́ mi lọ. Àmọ́ tó bá jẹ́ torí ìwọ tí wọ́n pa. Lélédùn ẹ̀kọ́ ìsinmi, kọ́kọ́ ìsinmi ẹ̀mí kọ́kọ́ ìsinmi. Ìwọ náà bá wẹ̀. Ilé ni mo fi lọ. Ó ti fi tipátipá lọ fún mi. Ẹlẹ́gẹ̀dẹ̀. Láti kí n là á ní. Má ṣe lògùn wọn náà. Gbogbo àti ìpàdánù.
Olúkòyí ọmọ àgbọ̀n tí ó ẹ̀ẹ́dógún ọba bí Olúkòyí ẹ̀sán ọmọ àgbọ̀n tí orí kú sálé olúgbọ́n ìpọ́nilé ọmọ ọgbọ́n sáàkín àrọ̀nì eléyìí tí gbájọ́ ogun sọ̀dí wùkẹ̀wùkẹ̀ Olúkòyí dìde ogun ọba ti tó lọ Olúkòyí ọmọ àgbọ̀n tí yárùn ọ̀tẹ̀ ọmọ asápógbó. kábíyèsí o ẹ̀yin aráàlú o ojú ò ní tì yín o a ti jọ pébìrì kòtò àtébìrì kòtò a sì rí pé tí ń ṣẹlẹ̀ yìí kì í ṣe ń tọ́ da a sì fi kọ́ jẹ́ ọgbọ́n fún gbogbo ẹ̀yin sọ́rọ́sọ́rọ́ ń gbó pé ẹ bá ṣe ń tẹ́nìkan ò ṣe rí ojú rí ó rí tẹ́nìkan ò rí rí ìdájọ́ lè wá wà ẹ sì rí kò kú ò bó ṣe wà tẹ́lẹ̀ kábíyèsí ẹ ṣe ìdájọ́ yìí. kábíyèsí o tí wọn máa fọ bàbá lọ́gbọ́n yìí ẹnu àṣẹ lọ́dọ̀ bàbá lọ wa yé kí bàbá ó lu àṣẹ o ọ gbọ́ bí. tí wọ́n á wí wọ̀n dá. kọ́dà kọ́tà dáadáa. gbogbo ẹni bá ṣeun tẹ́nìkan ò ṣe rí. ojú rí ó di dandan kó ní tẹ́nìkan ò rí rí. olórí ẹ̀ṣọ́. kábíyèsí bàbá. ẹ mú Àkànní ẹ bẹ orí ẹ sí di ògùn kọ wa kó ọkọ kárò. wo Àkànní. wọ́n tó sọ pé má bọ̀ wá sábàtà ẹ̀ tí gbọ́ kankan Ṣàngó Olúkòso ọlọ́run abetí dídí ẹ gbọ́ pé wọ́n ti gbé Àkànní lọ sí ààfin wọ́n sì lọ rẹ̀ bẹ́ẹ̀rì ẹ̀ fún kiri o. ìyá Àkànní o ìyá Àkànní ẹ dúró dè mí ìyá Àkànní. ìyá Àkànní o ìyá Àkànní o jẹ kí ẹ lọ bàbá bàbá mi ìyá Àkànní ọ̀tọ̀ mi ìyá Àkànní o omi ìyá Àkànní ẹ bàbá bá wọ́n ti parọ́ mọ́ Àkànní o wọ́n gbé Àkànní lọ bàbá ní ọmọ ọ̀sà wọ́n ti gbé Àkànní lọ rèé sáàfin wọ́n sì lọ rèé bẹ́ẹ̀rì àfọ́gun ni ẹ má jẹ́ wọ́n pa ní ògbọ́dọ̀ ẹ má jẹ́ wọ́n pa Àkànní bọ́ǹgà bàbá ìyá Àkànní ìyá Àkànní ẹ jẹ́ wọ́n pa Àkànní wo èmi mọ̀ bá ń sọ̀gbọ́n mi wò bàbá ọba ẹ má jẹ́ wọ́n pa Àkànní kú sí ọ̀dà kú sí òṣùgbọ́n bàbá ọba sì ní fọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ sí òṣùgbọ́n ọkàn rẹ ni òmu sí òṣùgbọ́n. ẹ má jẹ́ wọ́n pa Àkànní ẹ má jẹ́ wọ́n pa Àkànní bàbá ẹ má jẹ́ wọ́n pa Àkànní.
Ìṣọ̀lá wá bá mi padà lọ́lé bá mi sọ fáwọn ọmọ òòṣà pé mo ní kí wọ́n kó òòṣà rí ìkẹ́ àti wọ àtàwọn kẹjọ múra kẹ máa lọ sípàdé ọmọ ìlú láàfin. ìyá wa inú ò ní ṣeé ṣe. tí mo ṣẹ̀ṣẹ̀ bọ̀ nú àtìmọ́ ìrèké kan tí mo rò rèké tí mo lè mú bẹ́ẹ̀ àyà wa èmi ọ̀rọ̀ àfi o. ìjọwọ́ Ìṣọ̀lá níwọ̀n àgbà tó ti jẹ́ pé wọ́n ti bọ ọbẹ̀ yìí tí wọ́n sì ti fi ọ́ sílẹ̀ fún ọ̀gbọ́dọ̀ tún ẹ̀yin lẹ́ni wọlé tó mú ọ. má ṣàfihàn.